ǹlẹ́ o, òwe Yorùbá kan mo fẹ́ ká jọ yànnàná rẹ̀. Òwe náà sọ báyìí wípé àsùkọ kéré kò gbọ́n tó asọ́wò márà, asọ́wò márà kò gbọ́n tó ajé awọgbá, ajé awọgbá kò gbọ́n tó ìyá mi ò rán mi lẹ́ẹ̀kọ́. Ṣé ẹ̀ ní lọ mú gègé àti tákàdá yín kájọ bomi ọgbọ́n mu báyìí? Ẹ jẹ́ yànnàná òwe ọ̀hún. Ó pé àsùkọ kéré kò gbọ́n tó asọ́wò márà. Ẹni tí ń lọ tẹ̀kọ́ rẹ̀ lọ́jà tó wá di kúkúùkú kéré orí rẹ̀ lè pọ̀. Ń rò pé òun gbọ́n ni kò gbọ́n tó ẹni tó sọ́wọ́ báyìí. Torí pé ẹ̀kọ́ òun kéré ó ní ẹ̀wò ìyìn tí ẹ̀rẹ̀ kọ́ mọ́jàre ń lọ mògì tí mo ní lé. Ṣé ẹ ti ẹ̀wá rẹ̀ tó sún ẹ̀kọ́ òun wò, òun ò gbọ́n tó ẹni tó kàn déwájú rẹ̀ torí pé ẹ̀kọ́ ìyá Kúnlé kéré lónìí. Ó ní ẹ̀wọ́ ají òwò ọgbà ẹ̀rẹ̀ kọ́ ní ẹ̀wọ́ ìrẹsì lèmi àtàwọn ọmọ mi fẹ́ lọ jẹ ńlé. Ṣé ẹ ti ẹ̀wá rẹ̀ tó pé ají òwò ọgbà yìí ra òun ò gbọ́n tó ẹni tó sì rí lọ́ọ̀kan pé ẹ̀kọ́ ìyá Kúnlé lónìí ó dì í kéré. Ó déwájú rẹ̀ ó ní àṣẹ ẹ̀rẹ̀ kọ́ ní ààyìn rẹ̀ kọ́ jèrè ìyá mi ò rán mi lẹ́kọ̀ọ́. Ìtumọ̀ òwe yìí ni pé kò sí bó ṣe lo gbọ́n tó, àwọn tó gbọ́n jù ọ lọ ń bẹ, ẹni tó tún wá gbọ́n jù ọ lọ́hùn àwọn tó tún gbọ́n jù òun náà lọ ń bẹ. Ni mo fi máa ń sọ pé àwọn bàbá wa ọpọlọ orí wọn ó pé gidi gan. Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè, Yorùbá dùn níṣe. Àṣà Yorùbá ò nítorí tèmi parun. Ìwọ ńkọ́? Ire o.